ìyá o ìyá mi o ìyá mi o olólùfẹ́ mi. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá mọ orin yẹn máa mọ̀ pé ọ̀dọ̀ bàbá wa Túnjí Oyèlànà ni mo lọ léni. Mo fi eléyìí kí gbogbo àwọn ìyá wa pátápátá, gbogbo àwọn abiyamọ, gbogbo àwọn ìyá tí wọ́n lọ nínú ipò lóyún tí wọ́n sì bímọ. Kódà àwọn tí wọ́n ti bí gan tán wojú Ọlọ́run, ìyá náà ni gbogbo ẹni tí wọ́n bá ti ń pè lóbìnrin tó bá ti ń jẹ́ ìyá náà ni gbogbo wa. Lọ́sẹ̀ tó kọjá la ṣe àyájọ́ Women's International Day, bẹ́ẹ̀ náà la tún ṣe Mother's Day. Mo fi gbọ́ eléyìí kí yín káàbọ̀ sí orí ètò Miliki Express lẹ́ni ọjọ́ Wednesday. Happy Mother's Day. I'm seeing you at least since last week. I've not seen you. Mo rí yín lẹ́ni mo kí yín wípé Happy Mother's Day lágbára Ọlọ́run gbogbo àwọn òbí pátápátá, ó ṣọkùnrin ó ṣobìnrin. Ọlọ́run á jẹ́ ká jèrè àwọn ọmọ wa. Bá a bá ṣe ń fúrúgbìn báyìí la máa rí nǹkan gidi mú kúrò ńbẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá ló ní ọmọ ọ̀sán ní kó pọ́npọ́ bá yẹ àwọn ọmọ náà, ẹ jẹ́ ká kọwọ́ ọmọ wa báṣọ. Wọ́n ń jà nílé kejì kò kàn yín, tí ò bá ti kàn yín ẹ má dá sí. Iye tó bá kàn yín gan ẹ lè fi style kẹrọra yẹ kúrò ńbẹ̀. Kò sí wà tó dá nínú páńlé, kò sí wà tó dá nínú agídí. Ẹ kàn lọ mú wọn tọ torchlight báwọn òbí yín lórí tẹ́ pé ìwọ̀n gàrí tá a ṣe ń mu àtẹja kíká tá a ṣe ń jẹ ó ń tẹ́ wa lọ́rùn, ẹ dákun torí Ọlọ́run. Gbogbo wa pátápátá ni mo kí lẹ́ẹ̀kan sí káàbọ̀ sórí ètò Miliki Express lẹ́ni. Inú mi dùn láti wà bí mo lè mọ̀ pé inú tiyín náà dùn láti rí mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ní gbogbo ọjọ́ Wednesday ọ̀rọ̀ relationship la máa ń sọ. Àmọ́ kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ relationship wa, kó tó di pé a wọnú ètò lọ lóní pẹrẹu, Alájà Bọ́láńlé Akínjọbí, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Leadway Alternative Herbal Therapy, àwọn la fi máa ṣíde ètò lénìí nítorí pé ọ̀rọ̀ ìlera wa òun náà ló jẹ wá lógún. Kí dẹ̀ la wá mú wá fún yín, nǹkan ayọ̀ ni, nǹkan ìdùnnú ni, tó máa ṣe yín láǹfààní, tó ti ń ṣe èmi láǹfààní, gbogbo ẹnu ni mo fi sọ pátápátá. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọmọbánirẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí. Àṣẹ wa ń bẹ̀rẹ̀ ètò yìí ni o. Ẹ̀yin ẹ ṣe kí ni, ẹ sit down de look, just sit down. Gbogbo orin tá a máa gbọ́ lénìí, orin obìnrin, orin ìyá, òun la máa gbọ́. Ẹ kú kalẹ̀. Láti bá mi tẹ́lẹ̀ bí o bá fẹ́ àbí o bá kọ̀yé, láti bá mi tẹ́lẹ̀ bá mi. Akinyele wants to marry wife, he don't wanna pay some bride price. You better find it. Akinyele ọmọ Jinadu, he don't wanna pay some bride price. You better find it. Akinyele, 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 Akinyele. Tó mi ẹ̀yin rò mí o, wá bá mi délé bá mi. Ṣé ibi the same thing ló sọ fún mi lánàá, but today wá tẹ̀lé mi mọ́lé. Lọ́ọ̀yà alágídí, first class liar, alákọ̀rí sanwó kó tó jọbẹ̀.